ewu aye lode e ma wule kipe lasan ewu aye bo se yi lo bi dan aye oduro mo aye pada odoguri kiki aye yi lo bi owo ago edumare iko yo wa ninu lasigbo ewu be laye yi o ewo ma raye ti para won bi eni peran emi awon eyan ojo wa loju nile yi mo fi lode araye e ja na suru si nitori pe inu olorun ogun si gbogbo orile de ti ba tun teye yen sile ariwo gbogbo aramu laye pa lojo to ti pe wa o e ja ka wo ye awon eyan ti gbogbo aramu ti ran lo sorun apapa ndodo awon eyan to ye won o si ma se mi laye ni won ti kuku airo tele ijoba orile de yi gbiyanju gidi lati yo awon omo ileewe chibok kuro ninu ewu ti won ko si o ṣugbọn gbogbo igbiyanju ijọba pàtó lo ja si awon omo ileewe chibok tori koyo nigba naa ko to nkan ariwo ge loke oya ibo si gbogbo aramu gbaye kan bi won se n pa eyan dudu ni won pakupa awon asekupa ni ma ṣadoku mara won a duro si arin ọja níbi táwọn èrò pọ̀ sí àwọn olórí burúkú agbẹ̀mí èèyàn lọ́kàn ní kése ewu boko haram gbayé kan nígbà náà ká tó bojú wò ká tó bojú rú gbọ̀ngàn tún sọ ìbò sí fúlàní àdáranjẹ là ń tún gbọ́ sétí wọ́n tún gbẹ̀mí àwọn èèyàn lọ́kàn ní kése àwọn àgbẹ̀ tó wà nínú oko làwọn dójúlé wọ́n fẹ́ràn jẹko wọ́n tún sẹ̀mí àgbẹ̀ lófò ewu tí à ń kojú lọ́dọ̀ àwọn fúlàní àdáranjẹ yìí ó kọ sísọ wọn á dúró sójú ọ̀nà dọ́pọ̀ tí ń bọ̀ dúró gbogbo àwọn èrò tó wà nínú mọ́tò ni wọ́n kó lọ sí kùbà wọn mọ̀lẹ́bí oníkálukú ni wọ́n sì máa pè wípé kí wọ́n máa mówó wá kí wọ́n lè pa ẹni tí wọ́n kúrò nínú ìpẹ̀kùn. Dàwa ọlọ́run gbà wá. Àwọn asekúpa ni táwọn èèyàn kò ń pè ní ayákìlà ara ewu làwọn tún jẹ́ o bí wọ́n bá ti gbowó ẹ̀mí tán lọ́wọ́ oníbàárà wọn ọ̀rọ̀ parí ẹni tí wọ́n rán wọn sí ti ru kí oyin lọ́gbọ́n tí wọ́n bá sì ti fojú ko nítọ̀hún ni wọ́n gbẹ̀mí ẹ̀. Olódùmarè ọlọ́run gbà wá o lọ́wọ́ ewu tó tún gbayé kan àwọn wòlíì àti àáfàá alùjìbìtì wọ́n kúnlé ayédẹ̀nu wọ́n fi iṣẹ́ olúwa purọ́ nítorí àtijẹ́ wọ́n ti gbàgbé wípé ọba òkè ó ṣèdájọ́ ọmọ wọ́n mi dúníyàn yìí rògbòlògbò. Wòlíì tí ń bá wọn ṣètùtù ọlà ẹgbẹ́ ṣíṣe olúwa níṣe àáfàá tí ń gún ẹran èèyàn pọ̀ mọ́ṣẹ́ dúdú babaláwo tí ń gbẹ̀mí èèyàn nítorí àti dolówó ẹgbẹ́ ṣíṣe olúwa níṣe iṣẹ́ burúkú kún ọwọ́ àwọn ọmọ ẹ̀dá láyé nítorí àti ní náírà lápò ewu ń bẹ láyé yìí o ayé di jágbàǹdùdù ìfẹ́ owó ló jọba lọ́pọ̀ àwọn èèyàn láyé ọmọ aráyé ti gbàgbé ọ̀run ẹ̀yin ẹwọ́ gbogbo ọ̀rọ̀ àwọn agbébọn èyí tá a ti ń sọ látàárọ̀ wá ṣẹbí nítorí owó yìí náà ni owó sì ní gbòǹgbò ẹ̀sẹ̀ láyé fún gbogbo ẹni tí ò bá mọ̀ èjìrè ọmọ méjì ajẹwàsùn ẹjẹ ń mú yín sí ìrántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú àkúrẹ́ lọ́jọ́ sí o nílé ajẹ́bámidélé àti ìyàwó ẹ̀ mojèrè káfí sàríkọ́gbọ́n kí lóhun tó ń ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ́ wọn ọ̀rọ̀ màrí ẹ wá gbọ́ kàyéfì ṣé ẹ rí ajẹ́bámidélé òun lọ́kọ́ mojèrè nínú ilé bí ajẹ́bámidélé bá lọ síbi iṣẹ́ látàárọ̀ tí kò rówó mú délé ogún pépan ni kò gbá kùngbé ọ̀rọ̀ ni mojèrè ó máa sọ sọ́fọ̀ rẹ̀ nínú ilé gbogbo òru sọ ló sì ti bẹ̀bẹ̀rẹ̀ lọ́ọ̀dẹ̀ wàhálà pọ̀ nílé ajẹ́bámidélé nítorí àìlówó lọ́wọ́ ilé gbóná jẹjẹjẹ bí ajere
mo tere to je yawo ade ba mi dele ni boko re fa wahala o tin mo tere o ro ni wi pe se boko lo lowo ori aya gbogbo bukata patapata ninu ile oko lo ya ko si mo gbo igba toro ori be mo ninu ile aje ba mi dele ni mo tere fi boko re fa wahala aje ba mi dele ronu gidigidi tori oro igbesi aye re nigbese bi o se ma ri re o bami dele ba gbera o gba le alajo lo lati lo se tutu ola kinu le re o le ba wa lalaafia baba lawo ni ki bami dele o lo mokan bale o ni lati lowo lo gidi ni awo fun bami dele ni ado kekere o ni ko pe apeju awon eyan ki bami dele o gba maalu nla funfun fun won je ki bami dele o se ado yi po mo be ṣugbọn nigba to be ba jina ki bami dele o yo ado na ko si fi pamọ ni to ba wa di ọjọ meje ki bami dele o gbe ado na mi sikun ṣugbọn ikilọ pataki re o dele ati iyawo pe lawọn ọmọ rẹ won o gbọdọ jẹ ninu maalu naa ironu nla leyi jẹ fun aje bami dele o nibo lo ti fẹ ri owo ti o fi ra maalu nla ki lo fẹ sọ fáwọn èèyàn gan wípé òun ṣe tóun fi fẹ́ pa màálù ibi tí bami dele ti ń lọ lójú ọ̀nà ní ronú tó bá ṣe alábàápàdé ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ó kẹjọ ó rò fún ọ̀rẹ́ bá gbà á nímọ̀ràn wípé ó lọ yáwó eléèlé láti ṣènàwó náà tó sọ fún àwọn èèyàn wípé òun fẹ́ sọjọ́ kí òun ni délé ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ ó bẹ̀rẹ̀ sí í dájú ọ̀nà owó sọ́nà nígbà tí ọjọ́ náà pé délé sọun tí babaláwo ní ó ṣe o ó sì fún àwọn èèyàn ní kí jẹmúmu èrò pọ̀ lọ́jọ́ táwọn wí ṣe bẹ́ẹ̀ ti rántí wípé ilé onínáwó pé jàrá jẹ lọ àwọn èèyàn jẹ gbogbo màálù ńlá tó ṣe ṣùgbọ́n lẹ́yìn ìnáwó gbẹgẹdẹ gbiná o ìṣẹ̀lẹ̀ ìkáyà èèmọ̀ lọ́jọ́ burúkú èṣù gbomimu lọ̀rọ̀ jẹ́ gbogbo èèyàn tó wá sóde ìnáwó ajé bámi délé fò sẹ́lẹ̀ tí wọ́n kú ọ̀pọ̀ nínú wọn ló sùn tí ò jí mọ́ aráyé sọ pé lágbájá lọ sóde ìnáwó lánàá kò sí nǹkan kan tó mú un ariwo ẹkú sọ nílé àwọn èèyàn tó lọ sóde ìnáwó ọ̀pọ̀ nínú wọn ló dùbú láìsàn ìmọ̀ràn lálẹ́ yìí o ẹ̀yin bàbá màmá aróde yọ ẹ má fi ṣèbínú o èmi ò sọ pé kẹ́ ẹ má lọ sóde ìnáwó ṣùgbọ́n kẹ́ ẹ wá dí ẹ̀ dáadáa ìnáwó bẹ́ẹ̀ dáadáa kẹ́ ẹ tó lọ gbogbo etí ti ń gbọ́ mi nínú ilé yìí ẹ ò ní sì jẹ́ tọmọtọmọ àwọn èrò tó bá sóde ìnáwó ajé bámi délé wọ́n jẹun tán wọ́n fayé sílẹ̀ láìròtì lẹ́yìn ìnáwó ẹ̀yìn èèyàn ajé bámi délé dolówó o bó ti ń ra mọ́tò bẹ́ẹ̀ ló ń kọ́lé mọ́lé iléeṣẹ́ lọ jàǹtì rẹrẹ àwọn òṣìṣẹ́ tó wà nínú iṣẹ́ ajé bámi délé wọn ò kúkú ló ń kà nígbà tí ajé bámi délé lu owó ọ̀hún títí fún odidi ọdún mẹ́ta àtààbọ̀ ìṣẹ̀lẹ̀ abàmì tún wáyé o ṣe bẹ́ẹ̀ rántí àwọn èèyàn tó wá jẹ màálù lọ́jọ́sí tí wọ́n fò sẹ́lẹ̀ tí wọ́n kú gbogbo wọn jáde lórí tẹ́ níbi tí wọ́n sì kú sí ilé ajé bámi délé ni wọ́n gbà lọ gbogbo wọn sunkún kíkan kíkan ìbò sí ariwo ẹgbà mi irú kí lèyí ná ni ajé bámi délé fi bẹnu ó kó gbogbo olé sí wàhálà gbogbo àwọn alágbára ayé ni wọ́n pè pátápátá láti ṣètọ́jú ajé bámi délé ṣùgbọ́n tápa ò bóró mọ́ ajé bámi délé ya wèrè káàkiri ojú pópó ṣe bí ẹ ti ráyé lóde tí ajé bámi délé kò bá sáré owó bóyá kò bá ti rí wàhálà ohun ọwọ́ mi ò tó má fi gbọ̀ngàn fà á ẹ wo ibi tó bá ajé bámi délé dé o ká má torí owó ká máa torí ipò ká fi máa gbẹ̀mí ẹlẹ́mìí láìtọ́jọ́ gbogbo àṣebí ayé ẹ ò ní nísinmi gbogbo èèyàn tó kó wa sádánwò nítorí pé ó fẹ́ dolówó láyé gbogbo ipátá lẹ pàgbá pò. sówó léwu ni àbẹ̀wò lówó sówó léwu ni àbẹ̀wò lówó ká má sáré ọ̀la àjẹlẹ̀.